Ṣàbí Gandhi Ṣàbí Ṣàfàyàn ló lead àwọn ló kó àwọn èèyàn wá síbi tí ó yẹ. bẹ́ẹ̀ ni kábíyèsí. Ifá wa ní ká kúrò ń bẹ̀ tó bá fẹ́ kú a gbọ́dọ̀ fo ìgànná yẹn lára àwọn ètùtù tá a ṣe nìyẹn tá a fi kúrò lé. bẹ́ẹ̀ ni tó kábíyèsí. ń gbà wọn adébí ìgànná náà dẹ̀ ní ahoro wa lọ́hùn orúkọ ọlá máa sọ bí ìgànná náà la máa pè tí ó ti yẹ ń sìn. bẹ́ẹ̀ ni kábíyèsí. so ìgànná lé ìgànná àjò tí ó yẹ ń sìn bẹ̀ tí ìgbà tí padà ìgànná lé ń sìn bíkọ́ ìgbà yìí ló padà di ẹ̀kọ́ tàti gbogbo ìgànná descendant ń sìn. ìgànná descendant yẹn là ń pè ní ọmọ alọ́ba descendant. ọmọ alọ́ba. ọmọ alọ́ba gbogbo ẹni bá ti wá láti ìgànná ló ń pè ní ọmọ alọ́ba. ọmọ alọ́ba ń jó arógun yọ ìgànná arọ́fà má ṣojo ìgànná arọ́fà má bẹ̀rù ìran ìgànná kì í gbọ́fà lẹ́yìn gbágbágbá iwájú ni bàbá wọn fi gbọ́ta so oríkèé abẹ́bẹ́bẹ́ lọ tó ti yẹ yín sí. bẹ́ẹ̀ ni kábíyèsí. so gbogbo ìran ìgànná ló ń pè ní ọmọ alọ́ba náà ló bí ọdún tá a fẹ́ ṣe ní next week yẹn ọdún ọmọ alọ́ba. ọdún ọmọ alọ́ba. ọmọ alọ́ba. ní ọ̀sẹ̀ tí ń bọ̀. ọ̀sẹ̀ tí ń bọ̀ ọjọ́ 29 oṣù 11 ọjọ́ sátidé ọdún ọmọ alọ́ba ọdún ìran ìgànná. tó gbogbo àwọn tó wà ní Benin olómìnira àwọn ìran ìgànná kan náà tó wà ní Ìlọrin wọ́n wà káàkiri gbogbo wọn ni ó wà bí. ó wà sọdún. láwa sọdún ó fẹ́ dàbí ọdún ọmọ olówù tó ti yé ń sìn. bẹ́ẹ̀ ni kábíyèsí. ọmọ ìlú Ìgànná ní ilé lóko lájò lẹ́yìn odi ọdún tó ń bọ̀. ọdún ọmọ alọ́ba. ọdún ọmọ ọlọ́ba tó ń bọ̀ lọ́nà ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ìyẹn ọjọ́ àbámẹ́ta nínú ọ̀sẹ̀ tó ń bọ̀ ìyẹn ọjọ́ sátọ̀dé kí ìparí oṣù yìí kí gbogbo wa ká túyáyà kí a wálé kí a wá fi ìmọ̀ ṣọ̀kan ká tún wá gbé ìlú Ìgànná ká wá gbé lárugẹ ká jọ jíròrò báwo ni ìlú Ìgànná báwo ni ó tún ṣe gun òkè àgbà sí kí gbogbo wa ká wálé ká wá gbárùkù ti ọba wa torí ọba wa wọ́n nífẹ̀ẹ́ wa ìfẹ́ wa ó wà ní ọkàn wa wọ́n sì ń wá rere wọ́n ń wá fún wa ní gbogbo ìgbà ní agbára Olódùmarè níbi gbogbo tí gbogbo wa bá wà a kó èrè oko a kó délé ibi tá a bá wà orí wa yóò gbé wá bí àbá ṣe ń ṣe bàbá ṣe ń lù Olódùmarè á jẹ́ kí ó máa dún. kábíyèsí a dúpẹ́ púpọ̀ ní ọwọ́ yín kábíyèsí kí a wá tó lọ a máa fẹ́ kí ẹ bá wa ká gbogbo ẹ̀ ńlẹ̀ nípa súsúre fún gbogbo ilẹ̀ Yorùbá pátá kábíyèsí. bẹ́ẹ̀ ni kábíyèsí. mo súre fún orílẹ̀-èdè Nàìjíríà ìlú tí orí yàn wá sí ni a níbò míì lẹ́yìn orílẹ̀-èdè tí Ọlọ́run yàn wá sí orílẹ̀-èdè yìí má jẹ́ ó túká báyìí o. ogun àmọ̀dí má jẹ́ ó wọ̀lú yìí. àwíṣẹ́. gbogbo ìmọ̀ràn ọ̀tá àwọn ọ̀bàlújẹ́ àwọn tí wọn ò fẹ́ kó dáa Ọlọ́run sọ wọn mọ́ wọn ìmọ̀ wọn Elédùà sọ dasán. ká ní àlàáfíà tó péye nílùú yìí ká ní ìfàyàbalẹ̀ tó péye lórílẹ̀-èdè yìí. gbogbo ọrọ̀ ajé wa tó dàrú Ọlọ́run Elédùmarè bá wa kọ́ àwọn adarí wa mọ̀ ṣe kí wọ́n bá wa tún tò. síbi tí ó yẹ wá tẹ́ pé àwọn ọmọ wa wọn ó lè ní ìrètí ọjọ́ ọ̀la nípa orílẹ̀-èdè Nàìjíríà ilẹ̀ Yorùbá Ọlọ́run oníjógun wọn ò bẹ̀rù. èdè kò yédè Ọlọ́run bá mú kó ilẹ̀ Yorùbá ọkàn owó balẹ̀ ìmọ̀wọ́ ṣọ̀kan gbogbo ogun wájú ogun ẹ̀yìn ogun àárín kò ní wọ ilẹ̀ Yorùbá bá sì lọ gbé wa tó bá lọ́wọ́ fogun jà wá gbogbo ìyẹn rún mọ́lẹ̀ ìdílé ẹ̀ bá fogun jà wọ́n ọkàn owó balẹ̀ ilé àríwá ilé gúúsù ìlà oòrùn wọ̀ọ̀rùn kó máa wọ ìlú ẹnì kọ̀ọ̀kan wa kábọ̀yún máa bí wẹ́rẹ́ kágan máa tọwọ́ àlàbọ̀sùn kíkó máa ké bí eku kọ́mọ yẹn máa fọhùn bí ọmọ ènìyàn àjẹkálà àrùn burúkú má jẹ́ ó wọ orílẹ̀-èdè yìí má jẹ́ ó wọ̀ lu ilẹ̀ Yorùbá má jẹ́ ó wọ̀ lu ẹnì kọ̀ọ̀kan ọdún tá a fẹ́ ṣe yìí ọdún àyọ̀nù kó jẹ́ o ọ̀bẹ tí ẹ̀ tó kú dájú ó parí má jẹ́ á parí mọ́dún o orí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ o àdúpẹ́ lọ́wọ́ Elédùà. tó àdúpẹ́ kábíyèsí tó ẹ̀yin èèyàn wa ó dìgbà kan náà. Ojúlówó Yorùbá ìkànnì àṣà ìṣe àti èdè Yorùbá.